se se wa dorun omo si oni to wo wo ku oronu omo si oni a o se se wa dorun omo jesu eni ti jesu ko fun omo jesu a o se se wa dorun omo jesu eni ti jesu ko fun omo jesu a o se se wa dorun omo jesu leni woso ti ko godi omo jesu ni e o se wa dorun se maria lo fe fi joni tabi mata lowo bible omo lorun ki won ru e aso kaso ki se ti atunbi iro ki ro ki se tomo lorun oju ki ko artificial ekono ibo lo wa ninu bible so fun mi omo sioni to wo wo ku oronu omo sioni a o se se wa dorun omo sioni to wo wo ku oronu omo sioni a o se se wa dorun omo jesu eni ti jesu ko fun omo jesu a o se se wa dorun omo jesu eni ti jesu ko fun omo jesu a o se se wa dorun oje ibi ni mo ayalida niran ma ti baye lo awon kwaya wa mura bi jesi be kini joda e oji e dorun iro didi fokunri ko tunu ti ninu ifoju e se ni awon ye wa sioni a o se se wa dorun omo sioni to wo wo ku oronu omo sioni a o se se wa dorun omo jesu eni ti jesu ko fun omo jesu a o se se wa dorun omo jesu eni ti jesu ko fun omo jesu a o se se wa dorun gbogbo pastors to n dowo bojito eronu si seniyan leyin beru iwo pastor to n se gbogbo risakogbo idajo n bo onise ko ni pe mo gbogbo eni àwọn aṣọ àfipábọ́ aṣọ tó lẹ̀ mọ́ ara pẹ̀tipẹ̀ti nínú ṣọ́ọ̀ṣì ẹ lè wo padà sílé ẹ jẹ́ kí jọ dúró lé ìwà mímọ́ àwọn styles ten shoes nínú catalog púpọ̀ níbẹ̀ ní kí ṣe tọmọ lọ́rùn àwọn ears ties tẹ ń wò nínú posters púpọ̀ níbẹ̀ ní kí ṣe tọmọ lọ́rùn nínú tẹlifíṣọ́ọ̀nì wọ́n ti rí styles púpọ̀ níbẹ̀ ní kí ṣe tọmọ lọ́rùn lórí ṣọ́ọ̀ṣì
ni me ni kise fun Olorun Ologugu fun ori shiri she stays Omo ni me ni kise ti a tun mi ceremony ni wo lo ni wo ri stays Omo ni me ni kise Omo Olorun omo sioni se omo sioni ni ogan abi omo babeli eleyi pe fun ajo ti o ni ironu o ye ki o ronu jinle ki o mo ibi ti o wa ayewo lo wa kini tumo sioni omo israeli wa ni egypt ki se be won bi won si won ti wa ni ilu won ni igba kan ri sugbon o to asiko kan nigbati ko si ounje to ba ranti tan yen josephu o pe won pe baba re Jacob o pe gba won lo awon eyan awon egbe re won si wa won wa lati wa si ile egypt won pe ni ile egypt won o ba omi nira igba ti asiko kan to mose en ti alu lati mu won kuro lati ko won jade won kuro ni ile egypt be ni won la ohun paja ile yi so pe won ti se iribo mu won ti gba won ti di eri tutun won pa won gbagbe egypt seyin won koja si odi keji nibi ti a ti ra won pada won lo si ile leri bi christiani ti o ti wa ninu aye lodo farao o ti wa ninu aye ni egypt nigbati o wa si odo jesu olugbala ti ara para pada ti o se iribo mi ti o se iba iku pelu jesu ati ajigbe pelu jesu o ti wa ni odi keji o ti gbagbe farao o ti gbagbe egypt o ti je o se podi ko se fun gbogbo won pogo ba won se mo leyin ti o wa de oju ona ti ma lo si ile leri olorun fun won ni awon ileri pe won gba awe ile ara awe ile ti won gba ibi ti won gba won gba si oni ilu yen di mimo o di rai won di ilu mimo yesu olorun so fun oni eyin ni eniyan to olu alufa awon ti a ti yan ti a ti ra pada tori na won wa di eri ti a n pe ni si oni olorun kini tumo si oni sioni yi o je ibi ti a ya soto ibugbe olorun ilu mimo ilu awon eniyan mimo a reti pe ki awon eniyan yi kan ni iwa oto kan je eni irapada kan je eni ti a ya soto awon ti je pe iwa si won iwo so won ire won yo ba ti eni ti o pe won mu ti a ti ra won pada sugbon opo loni lo n jade kuro ni egypt sugbon egypt o jade kuro ninu won mi o ba elese soro mi o so awon ti won o ti je ni igba ko si wa ni odo farao ti won si wa ni babeli e ba wo oro ti a pe ni sioni ati babiloni o je oro bi ala le pe ni oro ida keji won yato si ra won babiloni sapejuwe ilu ese ilu eri ilu aiwa bi olorun bakan na ni sodomu o do sapere ilu eri ilu ese ilu aiwa bi olorun egypt ilu eri ilu ese ngbe sioni o je oruko adapo fun jerusalem o je oruko tutun fun awon ire ti ara pada awon ire ti pe iru awon oye won o ni woso bi ti awon ire ti a o ti ira pada lo so pe a o so nipa ire ti o ti igba tun bi o a so nipa ire ti o ti ri olugbala ire ti a o ti igba okan re ko lowo ese awon kala so sugbon iwo to so pe o je osise ninu ijo iwo to pe are ni o je akorin ninu ijo onipo o ti mo jesu to ba bere lowo iwa ni pe ire ira pada ni o tabi lọwọ lọwọ ni a o ti ri igbala iru iwo yi o ye ka ri iyato laarin re ati awon eniyan ti won o ti di eni igbala aso egypt ti won ri ni egypt awon ara sioni won bere si mira bi ara egypt ni iwe isaiah
ori iketa ese ikelidilogun Isaiah 3:16 oni pelu pelu Oluwa wi pe nitori awon omobirin Sioni igberaga awon na won igberaga ti won si won ri pelu oro giga ati oju ife kufe ti won si ere ti won si nwo bi won ti nlo ti won si je ki ese won ro wo kini won ro ti o so mo ese kini o kini ise wo ni se ni se lese re iwe ni rapada ise wo ni se ni o se ni ese ki lo wulo fun en to lo si jobo olorun ese ikejilogun ese 18 o ni ni ojo na oluwa yo mu ogo saworo kuro ati awon oso awon ati iweri iwo bi osupa ati ewon awon seyin ti won so mo ati towo ati tese awon ewon ati jufu ati iboju ese ogun ati akete ati owo oso ese ati oja ori ati ago na oru didu ati oruka eti choro oruka ati oso imu ti won ki bomu awon ara babiri lo ni gbe awon iwa yi awon lo ni eleyi wa ran ti ribi ti won ti ko ni iwe ore dafidi ni ori ore 137 ni ese kini oni ni eba odo babeli nibe ni awa gbe joko won gba tan ko won leru ni o won ko awon mo Sioni tori ese won aigboran won ko won lo si ile oko eru nibe ni won wa lodo awon ara babeli awon ara borisha ibe ni awon ti wa ko awon iwa awon kan ni won ko awon iwa iwa eri bẹẹni awọn to je bi mo laarin won duro be lawọn ara babeli bere si bere pe e kori odara ya kan fun wa e kori Sioni fun wa kini ma fo nipa awọn babeli won ma nfe awọn ayeyeye fefe yeye awọn orisirisi awọn nkan ti yo ma mu ki won ko tapa si ofin olorun bẹẹni bere si bere lowo awọn eyan yi pe e kori Sioni kan fun wa sugbọn awọn eyan lo pe awọn se kori oluwa ni ile ajoji wo to la koja ninu aye re lo ni gbogbo se mura ko se dabi Jezebeli sibe sibe o tun wa ninu church o n gbebeli wa tun mo fe lo wa su fun awon eyan ta awon da ma wo pe o n ja fika gbogbo n to le mo o n gora iru woni ro o so mori eyi to so ku gbe o ko sa di gbogbo ejo awon kan wo yi n fi ye wa wi pe Babeli lo si wa o si wa ni Egypt o ti jẹni irapada o se bere fun igbala okan re tori pe ti o ba jẹni igbala awon nkan ti a so yi ko ni yi o bi en pa ko so ohun ti o tako ohun ti o ti e ba igba mudo ma ro wo oro to pe Jezebeli lo bibeli o ni oba gbogbo awon alagbere o ni en to ko se awon oso ajoji ati awon iwa ori yi o lo ni o de wo ti nko oruko Jezebeli to ba wo ta ba ko lati oke wa sale toko Jezebeli ese de Yoruba toko pe Jezebeli to se beye ko wa ri pe leta akoko e to je je to je pe je ye o tumo si ji mo si otito aruko Jezebeli lati ri pe keyan ji mo si otito to ba tu wa wo pe ibi ti o pe ni e o tumo si pe ebu ati epe ebu ati epe to ba wa wo e to tu pe ni si oni sise aya keyan sise ayale si ara oruko Jezebeli sise ayale bẹẹ ni iri to wa lori oruko Jezebeli o tumọ si iwokuwo ati ifekufe Jezebeli di alagbere iwokuwo abi kini iwo naa nigba to ba n ṣe ara ẹlẹ si ohun to wọṣọ ti o de isalẹ to wọṣọ ti ko de oke ki lohun ra ki lohun ta ki lohun polowo ti Jesu lo fi yẹ polowo iwa Jezebeli ni iwokuwo ati ifekufe awọn oruko Jezebeli ati ṣeri ni eyi to pẹbi bi to tẹle ohun bi bọọrisa ati baali. Bíbọ̀rìṣà àti báálì nípa yìí tó tún wá tẹ̀lé òórùn ègún òórùn ègún káàkiri òórùn ègún orúkọ Jésù èyí tó wá jẹ́ pé tó wá tẹ̀lé níbẹ̀ ni òórùn láì lọ́lọ́run láì ní tó wà bẹ́ẹ̀ láì lọ́lọ́run alẹ́ tó wá gbẹ̀yìn tó jẹ́ pé ń gbẹ̀yìn ní orúkọ Jezebeli òun náà ni ìhòhò Jezebeli èyí tó gbẹ̀yìn ní orúkọ rẹ̀ yìí tó gbẹ̀yìn òun ni ìhòhò ṣé wọn ò sí ní ìhòhò arákùnrin olórun rẹ papọ o ti ẹbẹ bí obìnrin ní àbọkùnrin ò ń dúró síbẹ ò ń ta gìtá fún wọn ní ṣọọṣì ò ń tẹdùrú fún wọn ní ṣọọṣì o sì ní hallelujah ò ń fi arìnrìn ṣe tí ọkùnrin sì ní ọ
o tun te mi won o tun ba won se gugu orisi wa tawo obirin tawo gugu obirin gan se ti ko to ko to gan iwo gbo tu wa nse ninu ile olugbala n pe lo de pe ki o ronu pi wada awon kan ni pe eh awon aso scripty dresses awon o mo shi o ma shi se ti poison ba shi se wahala awon aso to ma ti je pe o le mi la to ko awon lo din go to we ka sugbon fun ba pe poison ko se less to se o ma ra poison won ni nkan olorun ko rira re olorun ko fe ori pe tori pe o ship o wa ni to se ara yo to o lo se nlo o lobi si ofin olorun o lati ti ma yi pada babiloni oni ni aso ihoho oni ni irun ajoji oni ni fifi oja kun oju ati ete babiloni lo ti ri be won ti ri ati ni ile egypt lo ti ri gbogbo eko pipa awoda jijo irun nina awon kan be be ati tattoo babiloni lo ni won oruko to tun babiloni ni babeli won ni orisa ti won won ni igbe aye ti won o si le jobo won igbe yin won ati jesibeli oran padi de won lo awon eriyo to wa je okunrin ti won so ni won ti won jire ti won lo awon yare bi ti won se bi aborisa won lati ro ku rada ni na won odugu sagutan to ko won ojo to tun se ebo to n bo isa ko lu gbara npe lo ni o ni e wa sebo mi gbogbo eyin to n sise ti o n sise ti a di eru wo ni lori o ni eru yo fi si ni fun yin ajaga ohun o lo rorun ẹrù ó sì fúyẹ tó bá wá sọdọ olùgbàlà lónìí ó wúra àánú gbà tó yàn lónìí onípìwàdà gbogbo ẹsẹ rẹ agbèrè ojú kòkòrò àwọn ìwà erí àwọn tó ti mú kọkọsẹ ó ṣubú gbogbo ẹrù yóò wá sí ọrọ rẹ ó jẹbi ẹsẹ rẹ tó yàn onípìwàdà lónìí kó mú aṣọ gidi kó wọ kó yí padà kó onípìwàdà tó bá ṣe láti gba jésù ní olúwa tó olùgbàlà rẹ ohun àkọ́kọ́ ni wípé tẹ̀rí rẹ bá kò bẹ̀rẹ̀ sí pé olúwa dárí ẹ̀ṣẹ̀ méjì ẹ̀ṣẹ̀ ìwọkúwọ̀ ẹsẹ yìí wà ní ìhòòhò ẹsẹ ìbọrìṣà ẹsẹ jésìbélì wíwà bí àwọn ọmọ bá bẹẹlì tó sì pé ààrẹ ní ara sioni torí náà lónìí ọmọ sioni ronúpìwàdà jésù yóò sì ṣàánú fún ọ tẹni bá kí n gbàdúrà pẹlú rẹ bẹrẹ sí jẹ pé olúwa dárí ẹsẹ méjì mi olúwa wẹ mí mọ ó ṣe àtúnṣe ràn mí lọwọ wẹ mí láti inú sọ mí di ẹdá tuntun ní orúkọ jésù ni àgbàdúrà ìjẹ mo gbàdúrà mo sì béèrè gbogbo àwọn tí wọn ronú pìwàdà tí wọn ń ṣe ìlérí báwọn kò yí jọ jésìbélì mọ báwọn ò ní fìwà jọ bábélì mọ báwọn ò ní rìn bí ara íjíbítì mọ pé àwọn yóò dàbí ara sioni tòótọ ara jerúsálẹmù àwọn tí ó jẹ ọmọ ìjọba ọlọrun tí a fẹ ẹjẹra padà tí a sọ di tuntun mo gbàdúrà bó ti ṣe ìlérí tó sì ṣe pinnu tó sì gba jésù tó sì jẹwọ lónìí olùwẹ yà wọn sí mímọ olùwẹ dárí ẹṣẹ wọn jì olùwẹ kọ orúkọ wọn sínú ìwéyè ògo ni fún orúkọ yín orí ọ̀fẹ́ láti má ṣe padà sínú ìwà erí mọ́ ẹ fún wọn lórúkọ jésù ní orúkọ jésù ni àgbàdúrà àmì jọwọ rí pé ò ń ṣíà àwọn nǹkan tí à ń ọpúlóòdù yìí kó lè ran àwọn mìíràn lọ́wọ́ God bless you in Jesus' name.